kí gbogbo wa lọ́lọ́kan òjọ̀kan wa, mo kí ọkùnrin wa, mo kí ẹ̀yin obìnrin, ọmọdé àti ẹ̀yin àgbàlagbà, ní gbogbo ibikíbi tọ́lọ́run ti ní kẹ ní àǹfààní kẹ máa gbọ́ mi, kẹ máa wò mí ní òní. Ojú tí ẹ fi ń wo mi ojú náà ni fọ́, etí tẹ fi ń gbọ́ mi tí náà ni dì. Tó bá jẹ́ pé àárọ̀ ni a wà, mo kí gbogbo ẹ káàárọ̀. Tó bá jẹ́ pé ọ̀sán ni a wà, mo kí gbogbo wa ẹ káàsán. Tó bá jẹ́ pé alẹ́ la wà, mo kí gbogbo wa ẹ kalẹ́. Èmi náà lọ́mọ yín àbúrò yín olólùfẹ́ yín Dr. Mutiola ti Bóyè ti Ayémọ̀sẹ̀ Wíńjẹ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ mí lórí ètò yìí, a mọ̀ sọ̀rọ̀ láwọn nǹkan kéékèèké tí ó jáde látara ewé àtegbò. Ọlọ́ba mi dá ewé àtegbò kó mọ jẹ́ àǹfààní fún gbogbo aráyé ni. A fi ń ṣèwòsàn, bẹ́ẹ̀ sì ni a tún lò fún nǹkan míì. Ẹ wá rí èyí tí mo mú wá fún wa ní òní, ó ní tí oògùn kì bá jẹ́ lára èèyàn, tàbí tí a bá fẹ́ ṣe nǹkan, ẹja máa ki òrùka yìí bọ́wọ́. Tá bá fẹ́ ṣe oògùn, tá bá fẹ́ lo oògùn kan, ẹ jẹ́ ká ki òrùka yìí bọ́wọ́. Ẹ wá rí kí ni ìpìlẹ̀ òrùka yìí, àti pé kíṣẹ́ wo gan ni òrùka yìí ń ṣe? Iṣẹ́ ajẹ́gùn pọ́nbélé òní òrùka yìí ń ṣe? Tí a bá fẹ́ so oògùn kan tí a fẹ́ jẹ́ kó jẹ́ fún wa dáadáa, ẹ jẹ́ kó òrùka yìí wà lọ́wọ́ wa tá a bá ń se oògùn náà lọ́wọ́. Bóyá ń gún nǹkan ni o, bóyá ń jó nǹkan ni o, bóyá ń lọ nǹkan ni o, ẹ jẹ́ kó wà lọ́wọ́ wa. Ọ̀nà bá ṣe máa ń lo òrùka yìí pọ̀, ọ̀nà kan ni màá ṣàlàyé fún wa ní òní. Kó dàbí inú bá ń rún yàn téèyàn mọ bó ṣe jẹ́, ó tún ní bá ṣe máa ń lo òrùka yìí. Àmọ́ lágbára Ọlọ́run a máa tún máa sọ àwọn yẹn nígbà míì tọ́lọ́run bá fún wa ní ààyè. Tí òrùka yìí bá wà lọ́wọ́ wa, tó bá jẹ́ pé oògùn la lọ, bá ṣe tún máa ń gbé ọwọ́ lé orí oògùn tá a tún máa fi ń pe gbólóhùn sí, tó oògùn náà ó tún fi jẹ́ dáadáa, tí ó jẹ́ bí iná tí ó là bí òrùn, ìyẹn tí ó bá wà lọ́wọ́ wa tá a bá ń lọ oògùn, tá a bá ń gún ọsẹ ni o, tá a bá ń jó oògùn ni o, tá a bá ń lọ afẹ́lẹ́jáwé ni, kóòrùka náà kò máa wà lọ́wọ́ wa. Tí a bá ti wá ṣe nǹkan tá a ṣe tán, a lè wá yọ òrùka náà kúrò. Bí a fẹ́ lo oògùn, bóyá a fẹ́ lo oògùn kan, ẹ jẹ́ kó ka ẹ̀ kó wà lọ́wọ́ wa. Kódà tá a bá fẹ́ wẹ ọsẹ, ẹ jẹ́ kó wà lọ́wọ́ wa, torí pé omi ò bá jẹ́. Kí ni nǹkan tá a máa ń wá? Bí a ṣe ń lo òrùka yìí pọ̀, wàláì. Ẹ jẹ́ mú díẹ̀ wá fún wa ń bẹ̀ ní òní. Ẹ wá rí, ẹ máa gbàgbé láti subscribe sórí ètò yìí. Kí lè kó fún wa ní ọ̀pọ̀lọpọ̀ àǹfààní lórí àwọn nǹkan mẹ́ta àti ìṣe àti èyí tí a ti ṣe, torí pé èyí tí a ti ṣe ó pọ̀ ju èyí tí a ti ṣe lọ. Kí ni nǹkan ta fẹ́ wá? Ẹ jẹ́ ká wá akọ aláǹgbá kan tó bá pé dáadáa. Ìfun rẹ̀ náà la nídi, ẹ jẹ́ ká kó jáde, ẹ jẹ́ kó sójú ọlọ tàbí inú odó. Ẹ jẹ́ kó àìta jọ sí iye kí iye ta bá lè kó sí, ẹja kó sí. Tó bá jẹ́ 16 la lè kó sí, ẹja kó sí. Ẹ jẹ́ ká gun papọ̀, ẹ wá jẹ́ ká fi pọ̀ ọsẹ dúdú. Ẹ wá rọ́ṣẹ dúdú tá a pò yìí, ẹ jẹ́ ká kó òka ẹlẹ́lọ́, òka bàbà, òka àbáláyé, ẹ jẹ́ ká kíbọnú ẹ̀. Ǹjẹ́ a ti kíbọnú ẹ̀? Ẹ wá jẹ́ ká fi aṣọ, ẹ jẹ́ ká fi wé. Ẹ̀yin ilẹ̀kùn tá a máa ń sí lọ, tá a máa ń tì, ilẹ̀kùn téèyàn máa ń sí, téèyàn tún tì, bí ilẹ̀kùn yàrá wa, ẹ jẹ́ kan ìsúmọ́ ẹ̀yìn ẹ̀, ká wá fi ọsẹ yìí ká fi kọ ibẹ̀. Tó fi ń jẹ́ pé ògbà tá a bá ti sílẹ̀kùn, òun náà mọ̀ pé a sílẹ̀kùn, tá a bá tún tì í, àṣírí tó nìyẹn o. Àmọ́ èyí tí mo fẹ́ ṣàlàyé fún wa lónìí, mi ò lọbẹ̀ yẹn. Àmọ́ tá a bá ti fẹ́ lò ó, tá a bá ti ṣetán, ẹ̀yin ilẹ̀kùn ni ẹ jẹ́ ká fi kọ́ sí. Wọ́n ní bí ẹnìkan bá tilẹ̀kùn ẹnìkan á sí, bẹ́ẹ̀ ni. Àṣírí mi tó nìyẹn. Ẹ̀mí wọ́n gùn lágbára Ọlọ́run, a bára wa sọ̀rọ̀ bíbà yìí dáadáa. Ẹ̀kan máa nǹkan tá a kàn fẹ́ ní ọwọ́ yín náà ni pé ẹ máa subscribe, ẹ kọ́mẹ́ǹtì, ẹ láìkì, torí pé àǹfààní náà làwọn náà jẹ fún yín, ẹ̀yin náà jẹ àǹfààní fún wa. Ẹ jẹ́ ká fi kiní kọ́ lẹ́kùn tán sí dáadáa, kó wà níbẹ̀, kó wà níbẹ̀ fún 16 days. Báwo la ṣe ń ka 16 days? Torí ọ̀pọ̀ ni wa máa ń ṣe mistake. Tó bá jẹ́ pé ọjọ́ Monday la ṣe ní aago kan, ó di ọjọ́ Tuesday aago kan kó tó pé ọjọ́ kan. So tó fi ń jẹ́ pé
to ba je pe ago mesan ale la se o di ago mesan ale ojo keji ko to pe ojo kan ba se ma ka ni leyin 16 days e je ka lo yo ka e je ka fo ale fi sibe tabi ka gbe ku nbe e je ka yo ka yen e ja ma ki bowo gege mo se salaye e wa ri o se re o se yi ti a fi se ta ba ti lo ka yen ta ba fe toju pada e ja ma ki bo no se yen o to ni ba ton se ma nlo se yen ami ti mo wa fun wa ni oni o na ni bu salaye fun wa yi e wo oro mi ni ju ba lo yin temi emi na lo mo yin aburo yin ololufe yin Dr. Mutio lati boye taye mo se winje e wo to ba digba mi emi o mo yin na ni